gómìnà ọjọ́ ọdún mẹ́jọ lọ pírẹsidẹ̀ntì ọdún mẹ́jọ. ọmọ àdámọ̀ owó òde fúra ọmọ àdámọ̀ owó òde fúra. ipò tó wà tó ń ṣe kẹ̀kẹ́ lé ní wà láyé ọ̀padà kúrò. tó bá jẹ́ pò ọlá ipò ọba tí ò ní jọ tó ń wọ́n ní agbára ọlọ́run ẹni àdúrà ni yóò. mo lè sọ importance of prayer ẹgbẹ́ pàtó ohun tí mo fi sọ̀rọ̀ náà ní pàtàkì àdúrà àti pàtàkì kéèyàn forúkọ ọlọ́run síwájú ohun gbogbo. Alhaji wa Sefiu Alao Adékúnlé Cardoso bàbá oko. kò sí ohun tí ọlọ́run kọ tó hàn tó bà á lẹ́rù àti parí. Sefiu Alao ọlọ́run ló jẹ́ parí. Àmín. Ọlọ́run tá à ń sìn ní agbára débi wípé lẹ́yìn òun nìkan tí ó máa jọba lọ ẹ̀kọ́ tí wọ́n máa sọ pé máa jọba lọ ọlọ́run lẹ́yìn ọlọ́run tí jọba rẹ̀ ò ní lópin kò sẹ́ni ọlọ́run ò lè fòpin sí jọba tiẹ̀. Sefiu Alao ọlọ́run ò ní fi òpin sí dáadáa yín. Àmín. ọlá wípé ọlọ́run ọba ò ní ìdènà lọ́wọ́ èèyàn kankan. tá a bá kírun akí fúnra wa tá a bá gbàwẹ̀ àgbà fúnra wa tá a bá ṣe sàrà àṣẹ fúnra wa ìyẹn ọlọ́run fi sọ pé wọ́n ṣẹ̀san téèyàn bá ṣe. ẹ̀san àtẹ̀sán ìṣàn ilẹ̀ ẹ̀san dàbí kéèyàn dájọ́ ni ẹjọ́ bá dájọ́ wá kó fún un. Sefiu Alao ẹ̀ ní ìbínú ọlọ́run. Àmín. gbogbo àwọn fáǹsì pátá nílé lóko nílé nílé òkèèrè ọlọ́run bí máa ń ṣe ń gbà fún yín yóò máa gbà fún wọn. Àmín. gbogbo àwọn olólùfẹ́ yín pátá ìdẹ̀ra ìdẹ̀kùn ọlọ́run máa fi bá wọn lò. Àmín. gbogbo wa tá a wà mílíọ̀nù bí Sefiu Alao ṣe mọ́ lẹ́kànlé ẹ̀làkè àti gbogbo Aramide family lónìí. Sefiu Alao gbogbo kíbi tẹ́ bá dé ọ̀wọ̀ àánú àpọ́nlé ọlọ́run yóò máa jẹ́ ti. Àmín. gbogbo orí tó wà bí lónìí èmi ọ̀fẹ́ mọ ogun tó dájú pẹ́ kó orí ṣéwù jábíwá mi ọlọ́run lónìí ọ̀ bẹ̀rẹ̀ sí ní rí àmì. Àmín. àmì tí ó tún ayé rẹ sí láti ìrọ̀lẹ́ yìí lọ ọ̀ bẹ̀rẹ̀ sí ní rí àmì. Àmín. ọlọ́run tó fi àmì hàn lára òkun lára iná lára tẹ́kùn lára ọ̀sán àti òkun àti ìgbà gbogbo láti ìsí yìí lọ àmì tí ó yí ayé rẹ kó yóò lálẹ́ fún ọ. Allahumma àmín. Ila fika Musa Sefiu Alao. Bismillahirrahmanirrahim. Ila fi Quraish. Ila fi imri ila tashitani wa swasl. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum. Happy birthday to you in Aria. ayé ṣe ń rere là ń pariwo láyé. kò sẹ́ni tí ń ṣe lọ́hùn ọba ara wa là ń ṣe la fi ń ṣe lọ́hùn ìlàyé. bọ́lọ́hún bá ń ṣe rere alẹ́ níbi ló ń ṣe tó bá ń ṣe bí alẹ́ nírè lè ṣe tìbìtìrè lẹ̀dá wálé ayé. gbogbo wa ò fẹ́ bí ọkùnrin ò fẹ́ bí àmọ́ nínú ibi ire wà níbẹ̀ kódà nínú ire ibi wà níbẹ̀ ìfún nínú ibi làwọn ẹ̀dá kan gbé wà tó ń jẹun àwọn àfa wọn ń jẹun nínú ibi dókítà jẹun ó ń jẹun nínú ibi wòlíì tó ń jẹun wọ́n ń jẹun nínú ibi àfa ń jẹun wọ́n ń jẹun nínú ibi. Alao Sefiu bàbá oko oríjìnà bàbá oko mo tún ti dé pẹ̀lú ohun mi tí mo fi ń gbà yìí lọ́dọọdún. àṣà Yorùbá yàtọ̀ sí gbogbo àṣà èyí tẹ́ rí ká ṣe nísẹ̀yìn àṣà Yorùbá ló jẹ́. àṣà ló pàápọ̀ mẹ́sìn la fi ń ṣòkú láyé.
Àlàó gbéra nílẹ̀. Ètú o. Ètú o. Kàsímì elétù ti dé o. Orí ó gbọ́dọ̀ fọ́. Yorùbá sọ pé tán bá tẹ̀ fún ẹ kó rọ̀ fún wọn ló láyé. Mo jù fọ́lọ́run wá. Ó tún sì mí látòrí ìṣe àdójú àgbo. Ìyẹn la fi sọ̀pọ̀ ọmọ Yorùbá gidi ló mọ̀ wá Yorùbá. Ọlọ́run àókù àpọ́nlé. Ràfíù mi àkànní òye. Ràfíù mi àkànní òye. Ràfíù mi ò àkànní. Kí ni wọ́n jẹ́ gbàgbé Ọlọ́run wa? Kí ni wọ́n jẹ́ gbàgbé Ọlọ́run wa? Ẹ bá wọn ṣe àwọn síwájú ta báyìí. Kàsímù elétù o, àpàtà ọkọ, ètò òsì o, ọba òjẹ. Ẹ káàbọ̀ sójú àgbo. Ọlálékan ní kí gbogbo yín ẹ kú àpọ́nlé. Bọ́mọdé bá mọ̀ wọ́wẹ́ àbágbàlagbà jẹun. Olúwa jẹ́jẹ́ sì ti dé. Olúwa jẹ́jẹ́ sì ti dé. Àtúntì wá bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Àtúwá bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Gbogbo wa kò pẹ́ fún wa. Ìpamọ́ rẹ̀ lórí wa. Látòdè alẹ́ àná títí wá dọjọ́ òní. Ọmọ Ádámọ̀ ò dẹ̀ fura. Ọmọ wa Ádámọ̀ ò dẹ̀ fura.
gbogbo ohun tó gbé tóun gbìn ọ padà filẹ̀. ipò tó wà yìí tó ń ṣe bí ọba ọ padà kúrò. ọba ìlú tí fìyà jẹ ní bí ọ padà kúrò. gómìnà ọjọ́dún mẹ́jọ lọ pírẹsidẹ̀ntì ọdún mẹ́jọ. ọmọ àdámọ̀ òde fúra ọmọ àdámọ̀ òde fúra. ipò tó wà tó ṣe kẹ̀kẹ́ léni wà láyé ọ̀padà kúrò. tó bá jẹ́ pò ọlá ipò ọba tí ò ní jọ tó ń kúrò lọ́jọ́ kú wà láyé ọ̀padà kúrò. ọmọ àdámọ̀ òde fúra. rántí bá nìkan ló bẹ níbẹ̀ rí kó tó di mástà. ẹnìkan ló wà níbẹ̀ rí tó kúrò níbẹ̀ kí wọ́n tó padà síbẹ̀. kò pẹ́ kò ní kí ìwọ kan padà kúrò. gbogbo wọn bá gbélé ayé ṣe bàbá ráfíà. ọmọ àdámọ̀ wo òde fúra o. ọmọ àdámọ̀ wo òde fúra. ẹ má jẹ́ ká torí owó ká borúkọ jẹ́. ẹ̀yin òkú láàárọ̀ yín òkú. iwájú ẹni là pọ́n nílé. béèyàn bá burú jù gbogbo èèyàn ló máa léèyàn re ni. àti bá so tọrọ á di wàhálà. Wáyà. ọmọ àdámọ̀ òde fúra. abakiyari má wà lẹ́mí kan o. abakiyari má wà lẹ́mí kan. mi ò ní dáràn mi kì í ṣọ̀daràn. operator officer south west ọmọ abakiya. abakiyari má wà lẹ́mí kan. àjọ̀nà ọlọ́pàá má wà lẹ́mí kan. gbogbo àwọn police officer mi ni mo ń rí bí officer mo bẹ́rí bẹ́rí. abakiyari má wà lẹ́mí kan. abakiyari má wà lẹ́mí kan. mi kì í ṣọ̀daràn ọ̀daràn kọ́ ni mi. abakiyari wá kí mi nílé oh yes wá kí mi nílé oh yes máa júwe ilé mi fún ẹ oh yes wá kí mi nílé oh yes
ọ̀rẹ́ lè wọ́ ọ̀rẹ́ lọlé. Oh yes. ṣùgbọ́n má fọ̀rọ̀ yan wá lémi kan. Àbàkíyàrí má wà lémi kan. Mi kì í ṣọ̀daràn. Ọ̀daràn kọ́ ni mí. nítorí sọ̀daràn ló ń wá. Ọ̀daràn kọ́ ni mí. Kyari. Ọ̀daràn kọ́ ni mí. Police. Ọ̀daràn kọ́ ni mí. Executive officer. Ọ̀daràn kọ́ ni mí. tó bá sáwọnù wọlé. Ọ̀daràn kọ́ ni mí. àbákíyàwó ẹ̀ jáde. Ọ̀daràn kọ́ ni mí. ọ̀gá lẹ́kan. Ọ̀daràn kọ́ ni mí. ọ̀gá olúwa mi ga. Ọ̀daràn kọ́ ni mí. ẹ má wà lémi kan. Ọ̀daràn kọ́ ni ẹ mí. jẹ́ kí n júwe lémi fúnra mi. Ọ̀daràn kọ́ ni mí. kí n júwe lémi fúnra mi. Ọ̀daràn kọ́ ni mí. kí n júwe lémi fúnra mi. Ọ̀daràn kọ́ ni mí. kí n júwe lémi fúnra mi. Ọ̀daràn kọ́ ni mí. ètò òṣè. ọlọ́pàá tó gbowó oṣù kó tó níléré lówó ẹ ò rí bọ́lámù mọ́ra ni Gbénga ló ṣẹ̀ mí lọ́wọ́. lùkádà rẹ̀ dọ̀ máa fẹjú mọ́ owó mi tèmi ni. ọmọọba o a tún ti wà lálákùkọ. a tún ti wà lálákùkọ. èèyàn kan ló ṣokùnfà mí débí tí pípàdé lè túká símù. elétù gbogbo epo. alówó má fi ìgbéraga ṣàǹjẹ. ajíká sí mi ọkùnrin ni bọ́ọ̀ ìyẹn ìwọ ṣá máa yìnra rẹ èèyàn fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni bó bá tún lọ kó máa fura ìrọ̀lẹ́ ayé làwà àórí inú èèyàn tó kú láti ìlú Èkó wà lákùúkọ lásìkò odò tí gbogbo títí ó dá yìí elétúwó gbà fún ẹ tó lẹ́kọ̀ọ́ ní ìyẹ okú àdúró ti lòókó. ọlọ́run àmì ni mo ṣe pọ́n yín lé èèyàn tó kú ní ìlú Èkó láti Ìkòyí láti BGC tó fi débi. bẹ́ẹ̀ bá kọjá bọ́dà Èkó Ẹ̀pẹ́ ló kàn ẹni bá kọjá lákùúkọ Ògùn State ló kàn bọ́dà tó bọ́dà ètò òṣè. mi ò fẹ́ ká tún gbàgbé àfa mi ànàkúnmọ́lá. ẹ má gbàgbé àfa mi Ànàkúnmọ́lá. àmì ọlọ́run àfa mi o. Ànàkúnmọ́lá. àmì ọlọ́run àfa mi. Ànàkúnmọ́lá. ọ̀dọ́mọdé tó gbọ́ lọ́hùn sọ̀rọ̀ o. Ànàkúnmọ́lá. ṣé ìjà mi wò. Ànàkúnmọ́lá. láti kékeré. Ànàkúnmọ́lá. ibo tí mo já mi wò. Ànàkúnmọ́lá. ẹ bá pè mọ́ pé já mi wò. Ànàkúnmọ́lá. ọkọ̀ ń sọ pé já mi wò. Ànàkúnmọ́lá. torí ọjọ́ orí kọ́. Ànàkúnmọ́lá. òun kọ́ ọlọ́run pé fún mi. Ànàkúnmọ́lá. ṣóun là ń tẹríba fún. Ànàkúnmọ́lá. ṣé ìjà mi wò. Ànàkúnmọ́lá. láwọn àfa mi. Ànàkúnmọ́lá. àfa tí ó láfa. Ànàkúnmọ́lá.
ànàkúnmọ́lá. àgbà àti òlẹ́ni tó kọ́ pé ànàkúnmọ́lá. ìmọ̀ látọ̀dọ̀ ọlọ́wọ́ ànàkúnmọ́lá. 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 àwọn kan máa ń jí ìyàn sí pé ṣó possible. èmi tí mo ṣe Jamiu nísìnyí wàláyé kò jọmọdún mẹ́rìnlá lọ. a máa sọ̀rọ̀ Kùránì a sì máa kéwú. mo máa ń wò wípé ṣé inú oyún ló ti kéwú ni. ohun tó bá sọ ló ń rí bẹ́ẹ̀. mo tún wá fi kíní kan wò wá Ọlọ́run ọba. ó ṣe níyàwó ni ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni Ṣéhù Jamiu ó ṣẹ̀ṣẹ̀ ní lórí. àdámọ́lá òwì mọ́. kàràmọ́tù wà ìyá yìí wàláwàlá wàlákùwàtà ìlàbìlà ìwàlẹ̀ ìyàsí. àká àwọn àfa wa ànàkúnmọ́lá. ìgbà tí màmá ń bẹ láyé ó rán mọ́ nílé ìwé ó ṣòwò abiyamọ ó tún fẹ́ sí nǹkan ọmọ ìyá alẹ́ kan òkú iṣẹ́ ìyá Matthew òkú iṣẹ́ ìyá Patrick òkú iṣẹ́ ìyá Débé òkú iṣẹ́. títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. ìyá ẹni abiyamọ pàtàkì abiyamọ òtítọ́ títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. abiyamọ pàtàkì abiyamọ tòótọ́ títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. ẹni bá sọ pé tòbí báwo ìkọ ló yẹ kó lùwà ẹ̀wù kù o títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. ìyàwó Ayétúndé bèbí Antonia Aramide ìyá tí yóò ṣe gbàgbé títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni o. títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. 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 títí là ó máa ṣèrántí Aramide. títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. títí là ó máa ṣèrántí yẹyẹ ẹni. kú kalẹ̀ ẹsẹ̀ sẹ́rẹ́. ọmọ bàbá tíṣà ọmọ màmá headmistress. èyí wo la bí mi sars ọmọ Musiliu olú ọmọ ọmọ kí n sọyà òun kọ. ilé ayé yìí ó idán ni ètú. èèyàn tó bá ká àkọọ́lẹ̀ rẹ̀ òun ló ń mu. àwọn tó ò mọ̀ tí wọ́n ṣe arísímẹ́tìkì ayé wọ́n rò bẹ́ẹ̀ ní bàtàwé ló ń di bílọ́níà. irọ́ kàdàrá aláwo làwọn bá yí. àìmọye AIG tí kò ní lé lórí. àìmọye kọmíṣánná tó ń gbélé ní rẹ́ǹtì. èmi rí dẹ́bùtì gọ́vnà aláwọ̀
tó jẹ́ pé ìgbà tó jẹ́ dẹ́bùtì aláwọ̀ adé ẹmọláyé ìgbà yẹn pẹ̀tẹ́sì tán kọ́ tó jẹ́ pákó náà fi ń ṣe gẹ́gẹ́ inú ẹ̀ ló gbé òòó tó fi kú ó sì kò lẹ́mìí kò sí lówó lọ́wọ́ àwọn tó ń jẹ lẹ́yìn ẹ̀wọ̀n ò sì ṣàánú ẹ̀ kò ní mọ́tò mọ́ ọ̀pọ̀ ayò lájọ́ ń ta. Bí gbogbo èèyàn bá ti ń jí ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ orí ẹni ẹ̀wẹ̀ ni tó ń ṣe pátí lè ní o bàbá ráfíà ọmọ kékeré ní ṣùgbọ́n ipò tó wà ló mú ṣẹ́ẹ̀fì tó fi débí torí èèyàn ló ń rojọ́ èèyàn ló ń sunkún èèyàn ló ń ṣàánú èèyàn ló ń sanwó èèyàn bí bá tún fẹ́rẹ̀ mọ́ka ètò àsanwó mi. ipò tó wà ló gbé gbogbo àwọn èèyàn ńláńlá yìí tí wọ́n fi wá bí. ẹ̀wọ̀n Lukumanu Ògolúwa àtẹ̀gbámọ̀ Lísàbí ló ti wá bí bóyá kò ló ń gbé abẹ́gbà kò tí ì yé mi. láti Amẹ́ríkà ló ti dé torí ilé kan ń ṣe pàtí. ẹ̀wọ̀n Lájí Kásímù ẹni tí wọ́n fi fọ́ọ̀mù kí wọ́n tó rí ẹni tá máa pè lórí àgọ́ gbogbo ìgbà ló ń bí sí bí ló ń dáhùn òfẹ́ mo fojú rí torí ilé kan àbẹ́rí ìjà ọmọ ti rán láhùn àríkúnlé wàláì ó ti lé lọ́dún méje sẹ́yìn ṣùgbọ́n mo rí lórí tẹlifíṣàn mo dẹ̀ máa rí lórí Facebook nítorí ilé kan ó wá sálákù kọ́ ẹni bá ń bọ̀ lálákù kọ́ Ìsẹ́yìn àfi kó lọ pààrọ̀ àbùsọ́fà tó bá délé. èèyàn tí ó fẹ́ràn ẹni kò lè bà ní débi Ọlámilékan tó ṣe é ṣe ni ó máa ṣe. láburú lẹ́nu ṣe pẹ̀lẹ́dọ́wọ́ ọmọlúwàbí ṣe pẹ̀lẹ́dọ́wọ́ láburú jù lẹ́nu ṣe pẹ̀lẹ́dọ́wọ́ má fẹ́ràn owó ju o pẹ̀lẹ́dọ́wọ́ má fẹ́ràn owó ju o pẹ̀lẹ́dọ́wọ́ má tẹ̀lọ́wọ́ ẹni fẹ́ràn pẹ̀lẹ́dọ́wọ́ má fọmọlúwàbí sí pẹ̀lẹ́dọ́wọ́ ló má jẹ ìhùmọ́yán pẹ̀lẹ́dọ́wọ́ ló má jẹ ìhùmọ́yán pẹ̀lẹ́dọ́wọ́ àwọn eléyìí tó tẹ̀lé pẹ̀lẹ́dọ́wọ́ torí pé o jẹ́ èèyàn ọ̀rẹ́ mi pẹ̀lẹ́dọ́wọ́ wọ́n tún wọ́n láyé kan mọ́ ẹni pẹ̀lẹ́dọ́wọ́ lẹ́kọ̀ọ́ Ọlámilékan pẹ̀lẹ́dọ́wọ́ bó ṣe ń ṣe ni ó máa ṣe máa ṣe yíwá padà pẹ̀lẹ́dọ́wọ́ ọ̀fíìsà kò bẹ́rí bẹ́rí. ọlọ́pàá bá máa ń wó mi. ọlọ́pàá bá máa ń wó mi. ṣàbákìyárì. ọlọ́pàá bá máa ń wó mi. ṣèṣèké kọ̀dọ̀. lájọjọ́ o. bí mo bá ṣẹ̀ṣẹ̀ tí ó tó mọ́. tí mo bá ṣe sọ́ọ̀rì ẹ̀jẹ̀ máa lọ. bí n bá ṣẹ̀ṣẹ̀ tí ó tó mọ́. tí mo bá ti dọ̀bálẹ̀ ẹ̀jẹ̀ máa lọ. mi ò lórúkọ ẹ̀jọ̀ ni mo ṣe dọ̀bálẹ̀. mi ò lórúkọ ẹ̀jọ̀ ni mo ṣe dọ̀bálẹ̀. ẹ jẹ́ ká sá fúnlé ẹjọ́ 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 ẹ̀wọ̀n ò dára
jẹ́ ká sá fúnlé ẹjọ́. ẹsẹ̀ àmọ́ ọmọ ọ̀dá ọlọ́run ò dúdú sí i. ẹ jẹ́ ká sá fúnlé ẹjọ́. ẹsẹ̀ àmọ́ ọmọ ọ̀dá ẹ má sọ ọlọ́pàá lẹ́nu. ẹ jẹ́ ká sá fúnlé ẹjọ́. ẹsẹ̀ àmọ́ ọmọ ọ̀dá ọ̀dá ẹ má sọ ọlọ́pàá lẹ́nu. ẹ jẹ́ ká sá fúnlé ẹjọ́. jàgídíjàgan ọ̀dá ẹ má sọ ọlọ́pàá lẹ́nu. ẹ jẹ́ ká sá fúnlé ẹjọ́. káfíńrú gbàmùkú ọ̀dá ẹ má sọ ọlọ́pàá lẹ́nu. ẹ jẹ́ ká sá fúnlé ẹjọ́. bí mo ṣe mọ lẹ́kàn tó àfìgbà tó mú mi. ẹ jẹ́ ká sá fúnlé ẹjọ́. torí mọ̀mọ́ police officer kan. Akíndélé police nínú àṣìbá lóṣogbo ọmọ wọn lọ́kọ̀ ọ̀dọ̀ ọmọ wọn lókè ọ̀dọ̀ ẹ̀gbọ́n sẹ́ẹ̀fù lọ́mọ Akíndélé àbúrò ọmọ ẹ̀ sọ̀rọ̀ ọmọ Akíndélé àwọn ọmọ àbákíyá rí ọmọ Akíndélé. àwọn ọmọ àbákí àárí ọmọ Akíndélé. ọ̀gá lábìlẹ̀ kan ọmọ Akíndélé. ọmọ ànàgó lẹ́wọ̀n òye ọ́fíìsà Akíndélé. ọmọ náà bí sílẹ̀ ń bẹ́ níjókòó wáyé olórí ẹbí sars olórí ẹbí sars alájí ìsúlẹ̀ ń kọ́ owó lábí ń kọ́ ẹ̀yìn ọkọ̀ bàbá onílé ní ìyànà májà. ẹ̀wọ̀n ọmọ kẹ́sìrò family ẹ̀wọ̀n ọmọ kẹ́sìrò. ẹgbẹ́ ṣe ní oró ìjẹ̀bú òde ọmọ Jagaluura ọmọ alájẹmọ mẹ́rìndínlógún lọ́sirò ní ìjẹ̀bú òde. bẹ́ẹ̀ni kùsì mọ́ òwò náwó kẹ́sìrò. ikú sì mímọ́ àrùn sì mímọ́ ẹjọ́ sì mímọ́ òfò sì mímọ́ kú sí mọ́ òṣè o. ẹ̀wọ̀n kẹ́sìmọ́ àjọ gàràgbà rẹ̀ mọ́ka pẹ̀lú kẹ́sìmọ́ kẹ́sìmọ́ ní Ìjẹ̀bú Òde. Aláràbá mi àti Ìjẹ̀bú Òde. Àwọn ọmọ Kẹ́sìrò, àwọn Kẹ́sìrò family. Ẹ̀yin mo kọ́kọ́ kiri òwúrọ̀ mi o, ọmọ Kẹ́sìrò. Ẹ̀jẹ̀ Kẹ́sìrò.
kẹ́sìrò ẹ wo síkírù kẹ́sìrò ní kùsìmọ́ kẹ́sìrò. olórí ẹbí kẹ́sìrò náà ẹ̀yin lọ́mọ jẹ olójo kórókó jẹ búbú gbà ṣùgbọ́n ọmọ jẹ bú olójo. ẹ̀sàdùn ni wọ́n bá àdújọ́ ní ẹlú sí ariwo ni ó gbọ́dọ̀ pa. àyà kẹ́sìrò kúnlé kẹ́sìrò ẹ̀sàdùn ni wọ́n bá àdújọ́ ní ẹlú sí ariwo ni ó gbọ́dọ̀ pa. kúnlé kẹ́sìrò àyà kẹ́sìrò ọbaléke ní Ìjẹ̀bú Òde ọgọmọ kẹ́sìrò àná kẹ́sìrò Ògùn ṣètò ní ìdàgbé àwa Ògùn parapọ̀ ànílógún kéètì tiwa kúlékúlé lógún kéètì tiwa ẹ̀ṣọ́ agbélé láyé o máa yá bá kẹ̀ṣe ọ̀ Àgbẹ̀ balùwẹ̀ tó dá. ẹ̀ṣọ́ Àgbẹ̀ balùwẹ̀ tó dá. ẹ̀ṣọ́ bàbá àgbẹ̀hún náà. ẹ̀ṣọ́ bàbá àgbẹ̀hún náà. ẹ̀ṣọ́ bàbá àgbẹ̀hún náà. wọ́n náwó nítorí ilé tí Yétúndé Anthony Arọ́mídé Samuel ìyá àwàdà àórí ọ̀. ìyá àwàdà Àórí ọ̀. yọmílíọ̀nì àjẹsírò kẹsíwá olórí ẹbí máa wọlé olórí ẹbí kẹsírò Ìjẹ̀bú Òde. kẹsírò ní Ìjẹ̀bú Òde. Àyàdì sábẹ́ kíkẹ́ lọ́mọ èyí ò kíkẹ́ ọmọkùnrin àwọn mi náwó òṣèlú dúpẹ́. ẹwà àwọn kẹ́sìrò mi fámìlì ẹ̀yin tó kọ́kọ́ jírí lówùúrọ̀ yìí ọmọ kẹ́sìrò. ọwọ́ ajé ọwọ́ ajé Lówùrọ̀ yìí kò bẹ́lẹ̀ dá sọ̀rọ̀. Ìfẹ́ lọ́wọ́ yín àná rere fún mi. Lọ́wọ́ ajé lọ́wọ́ ẹ̀. ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́ Ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́. Ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́. Ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́. gbogbo inú Bàbá wọn bí ẹ̀dá ọkọ̀ wọn. Ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́. Ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́. ẹ̀bù Ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́. kẹ́sì Ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́. kẹ́sìrò Ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́. Gbogbo inú bàbá wọn bí ẹ̀dá ọkọ̀ wọn. Ọmọ kẹ́sìrò kẹ́sì ní kẹ́sẹ́.
kíkẹ́ gbogbo yín ẹ ṣe ẹbí kẹ́ṣì rọ kẹ́ṣì fàmọ́. Tabo, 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 tabo. Ọmọ dìbè ìbò ìmúkọ aláwọ̀ mi bàbá tó ìbò ìlú Ẹ̀gbá lọ́mọ àti mo ní jayé ọba ṣẹ́rí pé ọ̀gá ni ilá ọ̀gá ni rẹ̀ tó di ta ìlú ọ̀rùn ọ̀gá ni bàbá ráfíà. aláwọ̀ bẹ gbé mi bí n gbé ẹ̀ẹ́dẹ́ gbé mi jù sílẹ̀. Owó lára bẹ́ẹ̀ bá gbé mi bí n gbé o ẹgbẹ́ mi lẹ̀. Owó lára àṣà òní wọlé tọmọ ẹyẹ àṣà òní wọlé tọmọ ẹyẹ. Èrò òrìṣà àìfẹ́ lẹ́dẹ̀ẹ́dẹ́ sáré èrò òrìṣà àìfẹ́ lẹ́dẹ̀ẹ́dẹ́ sáré. Ojú ni wọ́n ń yá ẹkùn òṣè nínú lọ́mú wọn ìjọba ṣẹlẹ̀. Èmi àlàwo ikọ́ àgbẹ̀sí ọ̀la. Èmi àlàwo àgbẹ̀sí ọ̀la. Ọmọ kan ń wé dúdú. Ọmọ kan ò ní lálà. Èmi máa kọ́ ohun ebútú. Èmi máa kọ́ ohun ní lálá. Mo máa kọ́ ohun gidi. Káwọn ní káwọn jẹ́ ọbẹ̀ láwọn fi ṣe. Elétù ọ̀rọ̀ gbogbo wa lápapọ̀. Kó má di kọ̀ọ̀kọ̀. Ọ̀rọ̀ gbogbo wa lápapọ̀. Kó má di kọ̀ọ̀kọ̀. Ọgbọ́n ọ̀rẹ́ mi kan. Ọgbọ́n mi àmì ọ̀nà. Ọgbọ́n ọ̀rẹ́ mi kan. Ọgbọ́n mi àmì ọ̀nà. Ọlọ́run lọ́hùn ò fẹ́ rán. Ẹni ajá ní gbèsè. Ìyá òfódodo. Òdodo ọ̀rọ̀ fi ní lọ́kàn balẹ̀. Ó sọ̀jú rọ́bì kalẹ̀. Ọlọ́run kò ṣe wá lọ́wọ́. Má ṣe wá lábòjújò lọ́wọ́. Má di àfojújò lọ́wọ́. Má ṣe wá lábòjújò lọ́wọ́. Ojú ẹ̀ ń dọ́gẹ́ bí olówó. Má ṣe wá lábòjújò lọ́wọ́. Ẹ̀wọ̀n bó dà bí olówó. Má ṣe wá lábòjújò lọ́wọ́. Ẹ̀wọ̀n bó ṣe rí bí olówó. Má ṣe wá lábòjújò lọ́wọ́. Má fìyà jẹ ní ẹlẹ́dàá mi. Kó jẹ́ ìgbòho lọ́wọ́. Kó tó di pé mo sọ́ra. Má fìyà jẹ ní ẹlẹ́dàá mi o. Kó jẹ́ ìgbòho lọ́wọ́. Kó tó di pé mo sọ́ra. Ènìyàn tó sọ́ra. Èyí tó yọ kù tí ò yẹ owó lọ́wọ́. Ìsínà ọ̀la ló jẹ́ ọlọ́run tó fún wa lọ́wọ́. Kéréré kò ní ẹlẹ́dàá mi. Ìwé oníkálukú tó tó wà lọ́wọ́. Dàmíláyé ọkọ mi. Dàmíláyé ọkọ mi. Dàmíláyé ọkọ mi. Dàmíláyé ọkọ mi. Torí pé ẹlẹ́yà ni mi ní o fẹ́ máa jáde ọ̀sán. Tó bá di lálẹ́ kò bẹ̀rẹ̀ lóyà mi. Dàmíláyé ọkọ mi. Dàmíláyé ọkọ mi. Oríṣiríṣi làwọn ọmọdé. Oríṣiríṣi làwọn ọmọdé. Aliati. Ẹ̀yin elérò mọ̀kàṣẹ́ ti sanwó last month. Ẹmọ̀ ya rántí alámàlà tó kọ̀
Adébáyọ̀ Arábìdé mi ó yá ká jó. Gbàmíláyé ọkọ. Gbàmíláyé ọkọ mi. Gbàmíláyé ọkọ. Gbàmíláyé ọkọ mi. Àkànní Adé mi ó ná mi lò. Wọ́n máa ṣe àmà gbogbo Èkó ní tilé ètòkò yóò fi hàn òun lé. Ọmọ Tinubu ní Àkànní Adé. Ẹni wọ́n pè tí pèrò kan sọ́wọ́ ẹgbẹ́lẹ̀ tó ń pèlè sí. Ìbàjẹ́ ènìyàn kan ní Ráfíù kò dáṣẹ́ Ọlọ́run dúró. Ráfíù Àkànní Adé tèmi. Àkànní Ráfíù mi o. Ire ni. Ọlọ́run àmì o. Ire ni. Àkànní Adé mi o. Ire ni. Wàá dúró parí ilé ṣe Lọ́dún yìí tó parí ìgbẹ̀yìn ayé rẹ̀ kátà. Àkànní ìgbẹ̀yìn ayé rẹ̀ kátà. Ire ni. Àkànní ìgbẹ̀yìn ayé àdá. Àkànní ìgbẹ̀yìn ayé rẹ̀ kátà. Ire ni. Ire gbogbo nígbà gbogbo kó má bá ẹ̀ bọ̀ wá. Ire gbogbo nígbà gbogbo tó máa wá ẹ̀kọ́ wálé. Ráfíù ire gbogbo nígbà gbogbo kó má wá ẹ̀ bọ̀ wá. Ire gbogbo nígbà gbogbo tó máa wá ẹ̀kọ́ wálé. Ire gbogbo nígbà gbogbo kó má wá ẹ̀ bọ̀ wá. Ire gbogbo nígbà gbogbo tó máa wá ẹ̀kọ́ wálé. Ráfíù jórúkọ tó kòwé tó ná lọ́wọ́ wa o. Ọmọ oníṣe ní Ọlọ́run wa. òrọ́mọ ní fàkóní. Ọlọ́run wa. Èyí òṣìkà ẹ̀dá o. Ọlọ́run wa. Ẹ máa rántí Ọlọ́run o. Ọlọ́run wa. Ọlọ́run ọba àti òsùn o. Ọlọ́run wa. Òun ló gbé ìjà ẹ̀dá. Ọlọ́run wa. Àkànní Adé mi. Ọlọ́run wa. Ìtìjú pọ̀. Ọlọ́run wa. Ọlọ́run wa. Àkànní o. Ẹja náà ní ìṣàlì. Ọlọ́run wa. Àkànní o. Ọlọ́run wa. Ọlọ́run wa. Àgbọ̀ òkò. Ọlọ́run wa. Ọlọ́run wa. Ọlọ́run wa. Ọmọ wọn là àgbọ̀ òkò. Ọlọ́run wa. Ọlọ́run wa. Èmi yóò máa rọ̀ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ bí àádán òwe. Ọlọ́run wa. Ilé mi yóò máa. Ilé mi yóò máa òwe. Àlá. Ilé mi yóò máa rọ̀ dẹ́dẹ́ bí àádán òwe. Bàbá rọ lórí tó pawó. Ẹgbà mọ́lísà rí láti bí. Bàbá rọ lókìkí tó pawó. Ẹgbà mọ́lísà rí láti bí. Kúnlé Madam Tinubu o. Ẹgbà mọ́lísà rí láti bí. Ilé mi yóò máa. Ilé mi yóò máa òwe. Ilé mi yóò máa ròde níyàwó. Wọ́n lọ́mọ bo ni Ọlọ́run àmọ́ jẹ́ kó yé yín. Ẹgbà mọ́lí ṣàbí ọmọ wọn làgọ́kù. Ọmọ Èkó. Ọmọ Èkó. Ọmọ Èkó ló ń pọ bàbá. Kádóso bàbá ìyá. Ṣùgbọ́n ìrà kan ní. Àbẹ̀wò akọni. Ọmọ Èkó ni wọ́n ti elétù àpátákò. Ètò òsìjọba ó jẹ́ àìjọba láìrètù. Kásímù mi àmọ́ ọmọ ṣẹ́rìn ìgbèrègbè.
àmọ́ ọmọ ṣe bẹ́ni tí ò lọ́gbọ́n lórí ètúkà sí mọ̀ sùúrì àkàn. ayé kòrò kọ́ elétùkọ̀ gbogbo èkó kan ni. sùúrì àkàn. ayé kòrò kọ́ elétùkọ̀ gbogbo èkó kan ni. ìjọ́díjọ́ Adébáyọ̀ last born àbí gbẹ̀yìn okú. Adébáyọ̀ Arábìdé mi ò yàgbàjò. Ṣèbí ni mò ń jẹ́ o. bàbá oko Orúkọ ìnàbí jẹ́ èwo lẹ tún fẹ́ mọ̀ ṣègbè mi lágbára rẹ̀. Adébóyè. Ẹ ti rí pọ́ ọmọ oko ni níṣẹ́ ló dọ̀bálẹ̀ tán. Adébóyè ojú oṣù. Ọmọ madam Yétúndé. Ọmọ Antonia Arámidé mi tí ó sì láyé mọ́. Ìjọ́díjọ́ Adébóyè o. Ìjọ́díjọ́ Adébóyè o. Emmanuel Adébóyè Arámidé. Emmanuel Ọlọ́run mi mọ̀ ọ́ ṣeun. Ọkọ Táílólú mi èjì dára ṣókun òun ní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ táyétáyé tìrì. Alákùnkọ́ ṣáláàgbé wa ìtàgbé ṣeré. Gbogbo afọ títà yín o. àwẹ̀ ti dé Mi ò lè ṣe kí n má lọ club. àwẹ̀ ti dé Ẹ ti fi késàrì fún késàrì. àwẹ̀ ti dé Lásìkò yìí ẹ fi tọ́lọ́hùn fọ́ ọlọ́run. àwẹ̀ ti dé Ẹ̀gbọ́n mi ni o. Èèyàn mi. Ẹ̀lúkú ògo ògo. èèyàn mi. Gbówó báyìí tó ná ẹni bá náà wá jẹ. Ajẹ́bí naso. Lúkú ló sọ bẹ́ẹ̀ níjọ́sí nígbà tí ò sówó. ọmọ èkó. Ọmọ Èkó. Lúkú ló sọ bẹ́ẹ̀ níjọ́sí nígbà tí kò sówó. Ó ní gbówó báyìí tó ná ẹni bá náà wá jẹ. Máníjà mi ò rí gbówó tí tó ná. Nínú kó má tó dáná wá ní ọ̀hún ní ìṣòwò pé kò lè mọ̀. Aláwo ní ìṣọ̀lá ọmọ onílẹ̀. Ọmọ bàbá ògo olúwa o tó dolóògbé jọ sí. Ẹ̀gbọ́n jẹ́jẹ́ sí mi ò bàbá oko. Lukumọ̀nù ògbólúwa tèmi. Ọkọ̀ wa bú ṣáàjù mi ọkọ̀ ti ṣadé. Ọkọ̀ bá ń ṣáàjù mi ò ọkọ̀ ṣadé. Adébáyọ̀ máa ń kọ Adébóyè mi jó. Adébóyè ọmọ òkú ọ̀run o. Adébóyè ọmọ òkú ọ̀run. Adébóyè ọmọ òkú ọ̀run. Adébóyè ọmọ òkú ọ̀run o. Adébóyè ọmọ òkú ọ̀run. Adébóyè ọmọ òkú ọ̀run. Ọkọ̀ táyé òyìnlá àti ẹnu jọ bí ọmọ Dèjì ń gbọ́. Èjì rẹ̀ tẹ́ra nílẹ̀ wájú. Táílólú Ayádébóyè o, Adébóyè. Táílólú Ayádébóyè o, Ayádébóyè o.